ọpẹ́ ló yẹ o alátọ̀kẹ́lẹ̀ lọ́dún ọpẹ́ ló yẹ orí inú rẹ má bá tòde jẹ́ o kí wọ́n má ṣàkóbàtà fẹ́ gbẹ́ Ọlátòmíwá Kọ́lá máa lékún bó ṣe lé lọ́dún happy birthday to you ọmọ ogun kọ̀rọ̀bìtì ìgbà ọdún kó dàbí ọdún kan ìwòye àmọ́dún kórè tí máa lékún Kọ́lá tí máa lékún jàre kó wọ́n fọdún èyí ṣàṣùgbẹ̀kún àrídùnnú ayé o nínú ọ̀la ńlá pẹ̀lú àlàáfíà ara orin tó lé lọ́dún tó kọjá tí ó ti bọ́ sí ọdún táwa yìí á tó ẹ lọ́wọ́ o á mú ẹ lọ́wọ́ wàá fi gbóhùn rere ṣe àwòkọ́ṣe rere tó ń dà ní o máa ṣe lọ kó má dàrí kọ́gbọ́n fọ́mọ aráyé ìdùnnú ayé o Ọlátòmíwá ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé kárẹ̀ láyé máa kì í délédélé o. Jẹ́mánì sọ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́run òjèrè Tòmíwá Akéwì ó yá gbára lẹ̀ ó dìde. Ìwọ lọ máa gbọ́ sásá ogun wa máa sá. Ìwọ lọ máa gbọ́ yàyà mọ́mọ́ ẹ̀yà ọmọ ẹni ìjọba tí gbéra rẹ̀ lọ́kùnrin Ìbàdàn lẹ́rù mẹ́rù abẹ́rù mẹ́rù ẹ̀rù mẹ́rù kì í bá ní sọ̀rọ̀ àìmúni lọ sógun nílé Olúyọ̀lé o ọmọ àríkè ọgbọ́n kan ike mi ò jọ tó yá ẹ má ṣe gbé mi fọ́ ìyá ẹ̀yin ní ọmọjọ́ tó ṣá ẹ má ṣe gbé mi fọ́ ṣàlàwẹ̀ láyéláyé Ọlátòmíwá kó gbogbo tó o kó má wọ́dọ̀ ìdágbére fàyè Àkànjí Mr. HBT I wish you long life with prosperity ìyá àmọ́dún Kọ́lá ti lékún you shall live beyond centenary nínú ọ̀la ńlá o Tòmíwá Akéwì.